bàbá méjèèjì lórí wà á dògbò bẹ̀sẹ̀. ṣé eléyìí ìyálòdì ẹ̀wọ̀n tó láwọn. ó ti kó lo àyè náà tí àyè tọrọ fúnfún mi. tó lélẹ̀ pẹ́ẹ́lí ọjà sí ìyọ̀dọ̀ náà wà dàgbà ẹni bàbá Sini sini kau lupa ni. Hasilnya mana dulu. Lagi ya lagi. Kábíyèsí o, Olúwa ní kẹ́ máa dúpẹ́, ó ní ọpẹ́ lọ̀rọ̀ yìí já sí, ó ní wọ́n dùn kò dùn, ó ní wọ́n sà kò sà, ó ní kẹ́ máa dúpẹ́, ọ̀nà àbáyọ Olúwa lòun ti ṣe fún yín, ó máa dán fún yín ni, àánú yóò máa ṣẹlẹ̀ fún yín ni. Bàbá ẹ̀ ṣàárẹ̀, ẹ máa pẹ́, ẹ máa fàlàáfíà, ẹ̀mí gúgùn lò, inú yín ó máa dùn, ìbànújẹ́ kò ṣe ọ̀dọ̀ yín, ẹkún òṣè kì í ṣe ọ̀dọ̀ yín, wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ kí ló dé ìbànújẹ́, wọ́n níjọ́ tí ìlọ bá dábàá wọn ló bí ikú dànù, abikú dànù lórí yín, àgbà àìsàn, ogun àìtọ́jọ́ àbìdànù lórí yín, lọ́tún lẹ́ ò máa yọ, ẹ̀ máa wà á máa dán fún yín bàbá, gbogbo ohun tẹ fẹ́ pátápátá ọ̀run á ṣe fún yín nínú ìfọ̀kànbalẹ̀ nínú ayọ̀ bẹ́ẹ̀ ló máa rí. Ìyá lọ́jà ó pé kẹ́ wí arọ ọ̀rọ̀ mọ́ ló bẹ̀rẹ̀ wọnú ara mi lọ. Ọmọ ìgbé bẹ́ẹ̀ ti sí lọ́dún ní àwọn àbájú sí lọ́dún tó ń bọ̀. Ìyá ṣe fẹ́ ni. Báwo ni ìyá rẹ̀ òun máa wá dùn ún? Báwo ni àwọn wá jẹ ẹ̀jẹ̀ tẹ́ bá rí? Orin kúkú yìí o. Ọkọ̀ òsì ní ṣọ̀tá yìí. Lára wọ́n máa le. Yóò máa le dáadáa o. Ẹ̀rí ilẹ̀ máa rí jẹ́ o. Lórí bẹ́ẹ̀ ọ̀sẹ̀ ìbẹ̀rẹ̀ bá ń kórè yìí bọ́. Níbo ni bó sọ̀gbọ́n náà ló sọ̀gbọ́n náà. Ìbọn mi lọ sí iyo, àtọ̀dẹ́ àwọn ọmọ ń ṣe bàá o. Bẹ́ẹ̀